atu deba ti de o fata labi aloyin lohun lemi je ajun pere ti oya oya ran ti yagbagi loko sekere aroye ti saboto lawujo awon oro njada o ara tun lele ikenge ti je baba awon ara nitori pe o tente bayi ni won pe ni oke ile patapata be ni e mo pe baba dodo agbalagba gboro gboro lo se kado bale mo gbede leto eto ni mo gbede eto ti gbogbo tomade tagba ti won ni versi ti loba loba loye loye ti won kasara si ha eto to gbagbaja kaakiri agbaye njeda atunde le ni re yi o labe gi anun la wa o emi pelu baba mi emi o ni da ko won ki baba ba mi ka won ara le baba e ba mi ka won ara le eyin ara le mo kiyin o oju je bi nwo wa oju na o ni fo o ami baba awa go ten ri awa go ten ri bayi eni wa wa ti ami baba olo awa pelu wa ami baba mi baba mi o tojo meji meta nitori pe baba ni ka so bayi odun aboki ti pe o pelu egun o baba mi agbalagba to lagbagbalagba la baba mi orin dun lenu baba be ni idinbe lenu baba mi baba o e mo fe ke to ke da ko yin emi ni alagba fatai olayiwola olagunju ti gbogbo awon eyan mo si fatai rudin dada kaakiri agbaye baba orin ni mo fe ke ko fi wole tele e tun wa forin yen wole bayi kin loruko yin emi ni fatai rudin dada olayiwola o omo lagunju o nle o baba o na le ti gbo bi baba mi fatai rolling dollars olagunju e ma binu pe mo ba yin loye mo pe yin loruko n toruko la fi po balade omo iluwo ni yin mo pin sona meta eta ototo eta oko e sa wo baba mi omo osun state ni omo ba ni lede ori ade o olofa nanu ti mi agbalenu o baba o wa nu yara mi bo se mo ju e wa o wa nu yara mi be prince ni nu o kabiyesi o iya mi omo obadan ni le odu ole ni nina le nde o ma iya mi ti wa o ma je pin fi ga un bo ri mu ibadan maja maja baba n bo le ti wa pin siketa o tori ibi ti ma pin siketa ni eko abe wo le se jo mi eko iya to bi iya mi omo eko ni orígun mẹrìndínlógún lẹ dá ní ṣùgbọn ẹ fi ẹni mẹta ọtọọtọ ni yóò ní orúgun kan tí bàbá tó bí bàbá ti wá tá a mọ pé nígbà tí bàbá tó bí bàbá o ẹdẹ náà ṣá ni àbí bàbá tó bí bàbá mi ẹdẹ ni òun ló kọkọ jọba lẹdẹ tó ń pè ní ẹdẹ tìmí àgbálé ọlọ́bàá náà káàsà ẹyin lọ máa rúgbà dọlà lu ọmọ arúgbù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 gb
ni ojo aye ibe mu ko je mu ko gbowo lodun wo niyan baba. That was 53 ejo mo odun 18 lo be yan ba si to mo odun 18 dadan ko so wo o di dadan o ri do le mi nbe se won ma leyan lapa mu gbowo ori ni abi mo ah ni gidi gan o ma de je o ba le san lowo osu e o ni ibi kan wa to ye ke boundary western region to Lagos state o wa ni alakara police station yen legbe alakara police station yen ibe ni boundary e wa iyan ni pe gbogbo mu sinigba yen western region ni be yan ba ti wa bo so ba ti wa bo ko ba ti koja awon lopa e wara o di de Lagos colony ni ngba na colony labe lati awon igbo ni awon igbo aye awon British nje le ranti eni tin je olori orilede ni laarin awon igbo ngba na awon ta wa ba ki se yokan ani Sajo Rankin ani Sajo Mafasin ani Robinson Simbe. Robinson thank you awon meta temi mo ngba yen ni yen tori awa a kereju ngba ton bi Queen Elizabeth school awa ngba na ngba ti won bi Queen Elizabeth ti London ta ti doin bo ta wo to wa nbe nsin sin baba o baba la wa ba lori oye which is King George V on lo wa nu owo ta na ngba na lohun King George V ele karun lohun on la wa ba o fe bere kan lasiko gba te nko se mechanic se ngba ele ti fi orin kun ni abi bawo igba e mo ti fi orin kun nitori pe idu kan wa ti won ko wa lati Benin Republic won pe ni kokoma ni o ko lu na o ko lu na baba o wa gbe wa si Nigeria ti wa aba wa tewo gba lowo won awa fi ko ede ti wa awo ko ede ti won mo eyan ko ni ede ti awon to awa ko ni ede ti Yoruba to ba ye yan wa ko Yoruba sori ilu yen o wa ma ti o wa ma si e gba je pe the same thing le kokoko pe mo eyan o ro ri wo pe mu o ke gborin kale ka yo mo pe mi ni mo lo rin mi fun ara mi ah akoko record mi 1953 won pe ni Oluwa Loluṣọ́àgùntàn mi bawo le se ko baba. Oluwa Loluṣọ́àgùntàn mi mo n bẹ baba mama jẹ fofo. Oluwa Loluṣọ́àgùntàn mi mo n bẹ baba mama jẹ fofo. Ọmọ ifá pefa ọmọ eṣu wa peṣu. Ọmọ ifá pefa ọmọ eṣu wa peṣu. Oluwa Loluṣọ́àgùntàn mi mo n bẹ baba mama jẹ fofo. Yàrá bi àmọ̀dúpẹ́ lọ́wọ́ bàbá lókè. Yàrá bi àmọ̀dúpẹ́ lọ́wọ́ bàbá lókè. Ìgbà mi orin ni torí pé ọmọ ifá pefa ọmọ eṣu wa peṣu. Àmọ́ ẹ ti bẹ̀rẹ̀ yàrá bi Olúwa Loluṣọ́àgùntàn mi mi níyàn fọfọ jẹ́ Ọlọ́run. Nígbà tí ẹ parí bẹ́ẹ̀ adẹ̀ tí mọ̀ pé báyìí láyé yìí máa rí o. Màbí ẹ wò gbà tí ẹ ti ń bọ orin yẹn bọ tó dẹ̀ wọ́n ń sọ̀rọ̀ fún wa lásìkò yìí. Nígbà tí ẹ parí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kí ló dé tẹ̀ lọ sí iléèwé tí wọ́n máa ń pè ní Sanda àbí. Sanda lèmi jáde. Sanda 6 Moka. Mo dẹ̀ jáde 1944. Kí ló dé ṣó sí secondary school lásìkò gbà náà ni. Kò sí kankan kọjá Sanda 6 final. O ti tán. Kò sí ọkàn mọ́. Kò sí ìwé méjìlá kan. Ìwé méjìlá kan kò sí níbi kankan. Nígbà àtàwá o. Bẹ́ẹ̀ ṣe wá parí lẹ bá bọ́ sí. Mo kò bọ́ sí ìgbà tí ìgbà tí mo jáde school ní 1944 ni bàbá mi kú. Ẹ jáde iléèwé ní 1944 ní December ni bàbá mi kú. Tèmi ti rí pé pípàs mo pass yẹn kọ́ máa fi gbó lọ bàbá mi ni. Ìgbà tí ó dẹ̀ máa tú ọ ní bàbá mi kú. Ìyá mi ló ń kárí ọ̀n. Ìyá mi ẹ̀ ló wá jẹ́ kí n lábìlọ́ pé iṣẹ́ kí ni mo fẹ́ ṣe àbí mo máa jókòó báyìí ni.
Je suis mécanique. Et j'ai l'eau qui l'on a quand on ne fait pas de détails, Fun professional video coverage in your digital. Si on j'ai du YY, laye, aye, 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 si on n'y a pas de bêta, bien touché. Et j'ai ma faute, j'en ai pas de l'eau, emergency video men. Color on show and bell. Adesmac Productions. Benny, Adesmac, yato. Et puis Adesmac, 07956-921-064. Salamotu, oloke kere. Salamotu, oloke kere. Salamotu, ni bolo balo. Salamotu, sisi eko. Salamotu, ni bolo balo. Salamotu, sisi eko. E kaabo pada sori ti wa eto yin mo gbede leto eto ni mo gbede eto to la mi la ka ti gbogbo aye ti an se ba ti won gbogbo ah kebure idile leyo koja be eto to gbangba to ka ko ka ri o buye kete odo baba mi fata on lagundu rolling dollars ibe la wa yi gaga bi ntan babo baba o nigbati tesiwaju e ti ko se e ti pari e de tin bere se tin sise ni ibi te tin sise te npa seven ceilings oro owo ori to wa leyin ku oni be yen bawo le sese ona wo le gba bo lowo awon olowo ori abi ngba te ti bo si alaka abi won le mu imo ngba mo di bo si temi mo ku ode ko ni 1954 e ku ni Lagos colony ngba mo wa si western region to je Mushin, abe Western region. Western do wangba no. All right, mo ni mo se patagon. E so be baba. Gidigidi gan. Ti gesi ti e fun mi ni iwe. Ah, won tun fun ila mi pe se pe mo se pata. Ami to fun pe mo se kwani pe number 1 omo were, awa mu ala ma mu fun won, fun won welfare. Omo were. Omo ti were ba bi. Bo ni were o se ni mu nje. Ada fun e. Opole o ni daru. Ami baba. Ta ba ri won pe o ti to tan ta ma mu won obinrin kan wa pe ni Mrs. Iset omo ilu la won omo gesi ni ikan wa won pe ni Faulkner iyen do da welfare sile ni Nigeria yi ta ba ti lo mu omo were yo kan wa fun wa ni pon marun mo marun la ni changidi la magba were omo were kan o omo were kan be ba mu omo were meji oji pon mewa ah o ma ma wadi o wa ti pon ngba tin tin bo se pon e ti mo pe sile si la na nigba na to jowo ana pon ana pon ani sile mewa be ni paper ani pon paper ani sile kan ani sile meji alapapo sile meji alapapo en loruko dollar ti jade oh lo ko yin ti jade lo ti jade baba ibi ti ti ba oro le ti bode be be ba wa gba owo be ba ti wa gba owo yi lowo oyin ba ti wa gba owo yi awa amamwale ama abara so nbe lo nta pa so sile ka bo wool sile meji abo ni wool to wa de ma ra won asa na si bayi won a fi si to ba ru wool gidi ni pa ra ni dumata de Tom Jones de Broad Street asoro nta nbe awon kora lo nta so nbe lotun lo si awon Lebanese le awon Lebanese awon la npe nko la awon no ta so awon Yoruba quarter la won wa ni Balogun area na nbe la won wa Dusty Martin Street ibe awon Yoruba to nta o don ten wi nigba 30 boti western region ati bo ati bo bo ti wa 1953 western region mo wa ngba ti mo wa ro pe o re mi mo itun ara mi itun kere dada mo tun torun bo mo tun lo kose sound writer baba ke to lo be ala awon omo wiri te mu yi awon a n gbowo lori won ni baba ta ba ti ri won a ma lo si race course ibi kan wa nbe ton ko welfare si won pe be onikan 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 a ba lo si be obirin la ma bere Mr. Mrs. Iset Abukeni o n lo Austin of England one door ohun la ma lo pe pe aro mo were o ibi bayi bayi ni ko wa ba nrole o tori irole la ma get won dada ninu kan ma sa ikuro lowo abi kan ma sa koko ni ibi ton ti won koko bi gb ni o pz ni o wa si ibe la koko de lowo lori koko lori ati ati ikuro ati ikuro eh awon ma sa to ba sa to ba po won lo won wa gbowo owo yen ma bi jeun
to ba jo won to bara kini na ma sa to ti awon sa ko leyin ya won to ya were ni won wa sa ko ma sa kini yen to ibe la ti ma mu won to ba ti mu won bayi moto yen ti wa ready ati ma si che ni sold them aba di de we ati sweet ko wa npe ni sweet oni onigo won wa ya bi ko so ko je sin ko ya jon no ya si o je pupa to ba ti ja bayi to mo ba to ba nla ko to ton atago mewa le aba ti pe omo were yen pe wa gba to ba ti to ati fun sweet yen o ba dodo wa a kan fi eyin ti sinu moto ni a de pa moto de won ti gbe lo ni but awa se kan jo kan to bua lowo aba bo lo se ri o o ta wi o ti di mundia o ndo ni ye omo wiri yen omo wiri o ti di mundia o nsi da ye mo o da ye mo we to njo ti ma ri won we ni oho ni ah mo ni omo to ti gunyan ni ye de we oho ni gbangba bayi ni ye wiri fun ara ye o ndo ni da ondo lo ko mo ni ko buru ma ba en role ngba ti ma di role mo ti ba won ona ti sa ikuro won ti sa mo wa pe mo ni ko wa ah oni mama won a binu mo ni gbo wa mama o ni binu ko ti wa da ba ba je soro ba mi ti pe mo ti so ti pe boy o ti wa ise ti e ni ti mo to ready o ti si na kun le wa lo ba wa aba fun lowo apun ni si le mewa lo ba gba ibi to ni ko ma lo ma so akon ti titinu kini ni e titinu ma to awon tele won won wa ba ti pale kunde oko mlo oko mlo o gbodo ni won do ni ki je pe baba bo lo ti wa di wahala o to bu yin lo e ti wa bu mi lowo ni e ti wa mu yen iye e wa ya na o wa ya ri fun mi o le mi gidi emi na sare n ba lo ba won baba kan to n ta ayo mo aduro ti won mo fo mo bayi mo a ri pe ko se n bo yen ko fe mo awon baba yen rara o ti fe woju eni kan mi lo n blo lo n baba odo ma je mo je du mo a lo si baba be yan ba mu omo oru ma die leyin ye e ri bi be o ma sa leyin mo se a to ma ro mi e bo sori ibi kan ton pe ni wolf ibe la won oko oko oyinbo to ba fe ko ekuro lo si apapa ibe no ma long size ibe no ma so oko ibi kan lo si bi sibe ni mo a duro ohun de le mi bo mo a duro mo kan be so mi ni ya mo be so mi e mo a lo si abe wolf yen mo a mu opo be eyin le we sale ko no bi mi so to ba bi sale ko ti o ba mo we o ma le ni a je se pe o sere we ko la o se o ko wa sere ni all right e mu ko e ba ju o wa emi wa mu opo pila warp yen dani o wa lo gbe okuta nla o nso mi pe ori ma gbori soke ko we ji mi lokuta tori mi pe mo yo o ti gbo ti ogba ti soro nbi ko ni pe o duro sibe o duro pa sibe o gbo okuta dani o wo pe boye e mu awon to je awon to je omo adugbo mi to je tajo je category kan na ba won na se wa mu niyan to wa ti so mi won ti were so mi won to na so mi won ti gbe ko mu mi daada awon fa won wa tenu e omi jade mu jade leti ngba ti o ma dide bayi o fere si be ni ko ranti omo mo baba se njo na lati gba yen le ti dekun were mu mu won a dekun were mu won a tun lo gba se mi gbogbo bẹẹ ṣe ń ṣe wọn nǹkan wọnyí náà ẹ sì ń kọrin náà o. ìròyìn lọ gbà yẹn là ń pè àgídìgbò tó ń pè ní fàájì tó ń pè ní tọ́ì. ẹ ti ẹ jẹ́ àṣẹ fàájì tó ní wọ́rọ̀ ìwò náà àbí bàbá ẹ ṣe fàájì tó ní wọ́rọ̀ ìfún wa. wàásà wàásà bà wàásà wàásà bà. Bosao wajia, bosao wajia, wasa yege yege aja ide na ge na dengo. Ema pe kuche ashe, ashe. Epe kuche ashe. Ode ruku ode pelo ashe. Ena kilo de pa ashe. Ena kode kete ashe. Iku aliwa kete ashe. Anu aliwa kete ashe. Iku aliwa kete ashe. Anu aliwa kete ashe. Ena kilo de pa ashe. Edo pelo wawa ashe. Owa wawa wale ashe. Oma wawa wale ashe. Baba odo dio baba odo dio baba odo dio baba odo dio baba. Alele kori kola o. Alele kori kola kori o kori kola. Alele kori kola kori o kori kola. Alele kori kola. Ebo pejo aburo pejo shikado chegbo o koyi kaburo. Alele kori kola kori o kori kola. Alele kori kola. Ema pe eh eh eh. Ema pe eh eh eh. Mono mo
ona wa pori jo kawo agba dudu won pori jere ide ti mo bawo odile owo odede ti mo bawo odede de ola emi lo mo elede mo puwa rogun ijagboro alagbo ma gboso omo age guguru wole ede omo aji lala eso o aba professional video coverage in digital ti o je seju wa iwa ilaye ayeye ka yeye ti ko ni gbagbe tabi atunse e je ma fo ojo na pelu awon poku lowo emergency video men ko lorun so wa nbe o Adesmark Productions beni Adesmark yato e pe Adesmark 07956 921 064. Beyan ba ti e le korin ju Tunde Nightingale lo bo ni ibasepo eyin ati baba na ngba ore mi gidi ni Ibadan la won wa nigba Eko la wa wa ṣugbọn a ma n pade Leko e ma n pade dada ni ilu Eko ni won ilu la won ma n lu Leko na won lu Leko ni ṣugbọn Ibadan lo n gbe Ibadan lo n gbe goda baba kini ibasepo to wa laarin eyin ati oloye baba wa won ti di evangelist ni isin Ebenezer Obey. Omo mi ni odo mi lo wa odun meje abo lo labe mi meje ati abo o na to da wa ojo in ba mi 1958 ojo in ba mi mo gbe Paul Okuntola number 21 nigba na se nigba te ti kuro ni ko yen tori owo ri mushin le wa mushin ni mo wa balance e lo la se bi se marun la rent ile mushin ile ta wa rent se marun yen sin pon meta na so nbe bi 3000 4000 na so ndi na ba se be na le wa ti baba wa minister Obe fi dodo yin mo ti ku oni mushin. I'm the first songwriter in mushin around 1953 54 55. Ngba ti mo ku oni mushin mo a lo rent ile si Paul Okuntola Street. Yes, shall I be no like when you got a coach mechanic to a two law coaches? But look, sunlighter. What may you like? Sunlighter, I am your coach of media, but love to you, we were. But I do a quiet, Kuapa mechanic, Kuapa mechanic. It's what we have for Miss Ran and see me, dear. My face is a lighter. That new sunlighter, I'm one of the shadow. One day, to share Lenny Shadow. Aro or so, so that you bound on a bicycle, ni solo. Odo mi na ma gbe wa ton wa no adasi ma ba ba odasi ma ya flower ma we nla nla ma bi sibe fun oro kan sile kan de nigba na oro kan sile kan e se to awo mi record mi lo bayi ilekun lati 53 si 77 115 mo se 150 record eh to je 3 minutes 30 seconds each nkan rere mu rerun emi mi gan tin to ba play ni ma mo pe mi ni mo play igba o lo Olorun wa sogo eyi o Olorun sogo en ni 2001 bo lo se waye Olorun baba to tobi ni kabiyesi oba ti o ngbagbe yan ara ma ngbagbe ara wa Olorun o gbagbe yan ri mo jiya gan gidi en gbogbo yin te nwi na o ti safihan bo ti igo kekere ni niyan je bigba kon ni mo wa 25 years mi o play music mo mi de ku 1977 to 1978 ti mi play music more than that I spent 25 years at home odun me dogbon gidi mo do nde ti mi o je ti e fo kan ti cha e lu agidi ta de wa nde gbogbo e wa nde eh ti e fe nu borin in to fa oju pe on no soldier ton ba ka fe la mole ile keta si de fe da mu ngbe don pe be ni Olufeide nigba na ni mosalashi ile keta sile ni mi gbe mi lo si Jimon ni mo lo kirun jo Jimon ni kini happen ba se pari irun bayi ti mo ni ki ma bo nde mo kon ri efi lori oke ni ile losan gan de ko efi ile un jona losan gan afale abi nkan ba se awon no soja no ti ju grenade si no awon moto to lo ni ka ma fi nigba na lohun tori mo ni 405 four door ti mo nlo ngba te ma bi de gbogbo awon moto to wa ni street e bayi o de boye to moto yi won ju grenade si gbogbo e ba je ni awon iyen ado loro ta won mi. All right gbogbo instrument mo bi sele ti awon mi ko ma sare ko jade owo no soja lo nko si ye ibi ti mi ati ni nkan kan niyan
ko si won ti ma bi sere mo wa ro pe se mi se ma ba le aye ile aye lo re bi ana mi kan se pe mi niyan lo ni mo kan joko mo de ni talent mo kan joko mi o se mi mi na ko gba ta ri se ta ro na ta ko ni se ma se security eh mo ni ma se eyin te tin ko ni ti bu aye ti mo mo ni o se ma se security mi ma se o ba ko buru o n to wa dola o la jo lo mo se gbe mi niyan jo keji ba se lo si c'est le Balogun Stadium. Nous sommes là. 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 Nous 2500 damba o what the damba e se baba all right you know 2005 yen mo bi mo marun ya o meji nigba na ya la kon ni mo nsun nigba na awon mo mi kan so be bed e kan so ta gbangba ngba ti mo be se yen ma ngbe kita mi dani e gbe lo si bi ta so mo so fun won mo ni emi o le so bi losan et puis, mis à l'aise. Ah oui, moi, on est au bout. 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 On morning, God, my second morning lower. Be kidding, can I? Ordinary Calasoni. Baba, ordinary Calasoni. Look, I will come away. At the pay, me from your less enemy. Make you up, pay. I don't want to call you. Am I made it? Awa, la, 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 Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Awa, la, name a para boys club. Unless anyone, unless anyone, while I need. Je suis là, je suis là, Global Hall. Je suis là, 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 Baba. Eja foro esele na ngba te wa nse security eni ba di ma je security yen mo se bi wo lo wa lo yin ni aba fe ri bi o ka mi ti eni bi gbayan ko ma sobu ni ah mi ko ka gbare ju ti kiwi ti ma ti bi gba bayo ma sobu ni yen na afi ran sora wa eyan lo bi je pe n dagba fi nje ko abe wi lo wa ka bi si agbalagba nigba ti mo awon people yo meta ni mo won ji won gbe lori wa won pe ni gongoro lori nla ka won ibo yen won wa jirin ko in ton ma fi se ton be bi se ogba ogba studio no bi se won e be ji ko won ji ko won je ti ko ni daji kebi to taji won fe lo kirun laago marun abo ni daji ni daji won gbo wa o ka si ko die won gbo wara wara bu ko se bi bridge to a leyin wa ti mo to ba koja nbe won na ma n shake bi eni pe won dango mo ri pe ile ki n se bridge awon eyan ni mo se lawon meta to kore si ijika ni e mo se gba awon mo leyin ni ba se woja ni won na mi ni irin aparin ni ilu ni eh aparin ton na mi ni leyin gba ki awon ebo ki na o ye ko gbe mi lo hospital o ye ko le fun ni gbe mi lo hospital gba gbe lo hospital mi lo second ngba ti ma di 124000 24,000. Not for me. Eh? Hey, you think about 2,500? But you owe it all for me. My lordy, but you more lordy. Eh, money quit my pass if you say, Chubon Mualala. Mualala, quit my pass if you say, your mom. Only terms of me, I like Bani, Udaru Bogon. You know, Ben, one car by. One car, you know, one car, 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 il est fou, nanani.
baba yen wa gbe bo so mi ni o ni mo se record kon gba kon mi ni be ni o ni ki lo tun record yen se ti ba dele o ni mo fi wa tun won crazy number se 1964 mo kon ti se won crazy number 1964 ni gogo se odun o le wa tun pada se yi mo wa se ni 2003 Ani won kere si namba wa won kere si namba baba won kere si namba wa awon mode won yi kere si namba wa won kere si namba wa won kere si namba wa won kere si namba wa awon mode won yi kere si namba wa ani won kere won kere won kere won bintin won bintin won bintin won sumo won wewe won kere si namba wa won kere si namba wa won kere si namba baba won kere si namba wa awon mode won yi kere si namba wa rolling dollar seri ki oni gitania awo teje baby alaje ni amo loye won kere si namba wa won kere si namba wa won kere si namba wa awon mode won yi kere si namba wa won kere won kere won kere won bintin won bintin won bintin won sumo won wewe won bido won kere si namba wa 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 awon mode won yi kere si namba wa baba wa shungbo baba fun wa lomo rere to ba fun wa lomo rere fun wa lowo ta fi sike won baba wa shungbo baba fun wa lomo rere to ba fun wa lomo rere fun wa lowo ta fi sike won baba wa o eledumare awan be o baba wada wa lohun o baba baba wa jugbo baba fun wa lomo rere to ba fun wa lomo rere fun wa lowo ta fi sike won owo mu mi o omo mu mi o alafia ni baba won edumare wa fi fun wa o baba baba wa jugbo baba fun wa lomo rere to ba fun wa lomo rere fun wa lowo ta fi sike won so bo se je le ti gbo yen o fun professional video coverage iyen digital ti o je seju waiwai laye ayeye ka yeye ti ko ni gbagbe tabi atunse e je ma fo ojona pelu awon pokulowo emergency video men kolorun so wa nbe o adesmark productions beni adesmark yato e pe adesmark 07956 921 064 baba o mo fe bere bere kan bawo leyin ati gomina wa na olola wa asiwaju Bola Ahmed Tinubu ba o le se pade ngba to ma se second time emi gbe mushin shama ta nigba na pe ni Ganu Solomon orin chairman mushin local council ngba yen goes on wa pe mi pe kun wa play fa won ti an di senator nsin do di senator nsin omo dada ni baba o onje mi wa lowo e titi ma bi ku baba o je ni wati ase ami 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 ati ase ohun lo pe mi oni an fe ni kan an ni kan kan se ni council emi de mi de fe kin play mi ko buru ki la ma gba mo so nkan ta ma gba fun o de fun wa a lo gba instrument a ti wa nbe lata ro ta tin sere bo se bere bi oro en se waye bo se waye mo to fun eyin o ngba ta ma play to ba bi diago 4 si 5 en ko wa simi leti pe asiwaju Bola Ahmed Tinubu n bo lati badagri eyi mayinu pada
ode bo se yo bayi o so kale o njobo aba mi nje ranti orin te ko fun baba Bola Ahmed Tinubu a orin da nigba yen won gberu mo kan jade nigba yen won ni apa ero won lo ro lapa o se kini ko mi a so mo pe ero ni en te lo ro lapa lo njobo yi won sa ju wa sodo o sa ju wa sodo nigba to ju wa sodo mi a jo mu eke ni jogidi gan tori o gba to jo ton o de fun wa ni eto wa o fun gba omo meji la mo ko sere awon band boys da o fun olowo ni kankan o se wa pe mi nte mi o se wa gba card mi nigba du gba card mi emi o lo be tori ati ri governor ma nle mi sopo sopo wa won lo wa won wa lo rara bo nigba to lo la ma rira njo ti won fe se won fe launch website ni Lagos Television Echo FM LTV8 manager mi lo wa pe mi oni won fe se nkan bi bayo o lo de kin ba nbe mi ni se o ti fu elego ah oni ki yo rego leyo oni ti ba de be o le mi na gbadun ara mi oloke e sha ti lo nti mo lo ngba ti ma de be after jimo ni program your excellence de program bere won so ton mi die awon ni ban ton gba awon play ngba to ya won ni awon ti e fe kin dara ya gbogbo awon to ti se ni LTV8 radio Lagos gbogbo ton ti pension gbo na wa ti mi de mo dada bawon na mo yin ton na mo mi baba ba bi ma ti mo je bere ni acha mo lati so nkan to nse mi ninu to dun mi lokan mo a fi korin gba ti mo fi korin ni mo mi doju nkan bi se jume dogun won da mi duro ni kin duro gba to ma soro ah o ni nkan ti baba wi nisin o lo fara mo lo de fun baba ni de ni bi bye boya aye ni mo wa o boya orun ni mi o mo ati pe nde ti mo ngbe won ti ta mo a lori ebi de wa ni Germany ni gba kan ta le yen biya o mi pe mi pe bye bye mi je kan ta je kan fo pa pa kin to de ton ba fo boya ibe lo ti ma ba siri mi owo lowo to wa nu de won a de da pada fun mi tin ba de baba o ngba ti mo de de won le se ngba ti won de fe ma hale pe loru won ko awon janduku wa won go kini lo emi le won ti e ba aja to ba le leyin a po bo mo se gbodu e lo niyan pe nkan to se le re o ni se won mo mi ni mo mi pe le gbo be bi se re ni o de fun mi ni wi won ki nbe mo ni ona nbe e le mo lodun mi e baba mo ko di mo ti ko de bi 6 years ago won sa fun won ni nigba gba ti won de mu ata le mo de atun do de yen fun 2 years ka zo ko bo ka won nde to wa ran loya wa ba mi pe awon mo pe gba ni mo ngbe pe kin na fe kin ka won se mi nde yen fun won ni 2 million a pin jajaja won ka ko a ko mi won la lo se meeting gba lo ma de sa won fun wa ni 1.5 yara kan kan 50,000 ati oni shop ati oni yara emi ni je ki wahala de ba awon opolopo yan be tori pe eyan mo yan ngba de mi gbogbo gba yan kere emi ti wa bi mo ti wa wo bi mo ti tun se o ti di palace mo ti tun se mo je di eni ti o ni le lori niyan yato si eto Olorun pa pa coffee ni fun rara mi edumare oni gbe yin re imo lai lai se ami wo ni Oluwa ma nda idawo pe oju ona to nto e awo boya o ma nbe ko lori boya wa dua mo duro mo wa pa se duro mo wa fi asiko yi mo gbadun dupe lowo our excellency temi chief asiwaju Bola Ahmed Tinubu Olorun ni ba jagaba jagaba of the world gbogbo eyin eyan wa nle baba wa fatai olagunju rolling dollar baba mi loju de ede niyan o Adam pa orogun ma dila la oso ma ji fogbo ojo gugu da bi egbin baba o aye yin o ma do a ma be ba dagba dagba te ba dogodogo te dagba te dogbo to pe ngba ta wa dagba tan pe to baba sa wo dagba to a pada lori bilin dodoni baba ki le fe kan ma fi ranti yin ma ranti yin nkan tun be ko ma fi ranti mi o po ikini mo nche ise ile kan lowo bayi but agbara mi o ka mo ile yen je ide ta ma ma ko music to je ti african music nibe nibo ni e wa baba o wa ni korodu ni maya o wa ni korodu ni maya
studio and school mo be ko sibe fun awon to be ko e won tori mo ri pe awon mo wa ton rin gbere gbere kiri yen ton ba de be won ri se ko bo fe ko guitar bo fe ko dudun bo fe ko pere bo fe ko bata gbogbo la fe pe sibe ah ki je pe mi ni be se a ma gba yan ni a ma gba awon teacher ton ma ko won ton ma ko won won ma ko won ton mo pa music awon kan ti mo fe se jumo mo appease government federal government kon sanu mi kon ma gbe igba ni ba ku na ma ko malu wa na ma karan wa state government mo fe kon sanu mi kon je kin se kini bi o ba kan awon a kan won bi won ton lomo ton fe ko to be to ko music tori music to wa lode sin ah kun sare tori ke yan te de ko music ko to de yangan a je pe iwo na ko labe eyan kan ni o ti ma din le o mo labe eyan kan ni ki je pe mo ki je pe ikeni ikeni abi ya mi din kon ri abi mo kon ri church ko kan o ma ko ni tora na ko ni a ko lo wa yan ni nte yan ba de ko le yan mo lo ma mo gbogbo eni ti olohun ba ke to nife olohun lokan ko wa ko wa ko sore pe mi na ko je ki n pari ibe yen school yen mu n ko o di odun keta ti mo ti wa lenu mi bayi ti o ti yori mo be gbogbo awon eyan ti won nife olohun lokan kon sanu mi kon ba mi ko le na pari ko le janfani fun gbogbo eyan ki se mi nikan ki ran ti yen le ma lo ko lo ma lo to won ni won oruko ibe de je Fatai Rolling Dollar Foundation Oluwa ba yin gbe baba. Ami ami. Na le gbo yin ile tori eni ajeje owo kan ko gberu deri won ni bere kin ko fe ajeje owo kan gberu deri. Igbiyanju ni o ti a ba ran baba lowo gbogbo aye le han lowo nitori pe enikan ti baba ba ko o le la igba eyan. To eyin eyan mi le fata la bi aloyin lohun le mi je ajo npere je oyo ya ran ti yagba gi loko chekere aroye ti saboto loro. Ko to di gba mi te tun ma gbadun wa lorun te ma gbadun mi lori eto yin eto wa mo pede e je ka gbo orin adun lenu baba wa baba o aya mo fe ke mo pe e da o la ro pin mo fe ke mo e da o la ro pin meta ni gba o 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 igba ro igba osan igba le igba ro mi ise ni mo fi se igba osan mi o gbajumo ni mo fi wa lo igba ro mi ise ni mo fi se kara kara o wa di igba osan gbajumo ni mo fi wa lo o wa di gba le oluwa wa so mi do lori re ah lola oluwa ire na akari gbogbo wa meta ni gba o yeye meta ni gba o igba ro igba osan igba le meta ni gba o meta ni gba o meta ni gba o ah meta ni gba o nigba kan ri aye isu mi mo fe lo be so mi ni kata bridge o mo ba re lanu gan do wa fowo ta mi oni kini mo ro ti mo fe fi be so mi mo wa so fun mo laye yi ti su mi ko je ki n pada lo sodo baba god o egbe ni wa so fun mi oni bo ba so bi bo bi bo ba ku o jo boju ti ye ni omo
pada marele aha meta ni gba o meta ni gba o igba aro igba osan igba le